àwọn Afẹ́nifẹ́re ni wọ́n á mú Sunday Igboho lọ́tà àti lára àwọn tó pépé apààyàn ni àti lára àwọn tó kó fẹ́ dàlúrú ni Fúlàní dẹ̀ ń dàlú Yorùbá rú ilẹ̀ Yorùbá ó dàrú gudugudugudugudugudu. Our Afenifere continue support the Fulanis back then. Àwọn tó fẹ́ pa wá àwọn tó pa wá run ohun tó ń ṣe lọ́dọ̀ wa náà ṣe lọ́dọ̀ ọmọ Ìgbò ẹ gbọ́ pé ó ní wọ́n rèpù àwọn sísítà wọn wọ́n pa àwọn mọ́dàsí wọn wọ́n jẹ ohun oko wọn kí náà ṣe lọ́dọ̀ wa níbàyí the same thing but àwọn wọ̀nyí gbé ní ojú wọn. Alábàjọ tí àwọn Fúlàní fi bọ̀m̀bádì ọ̀dọ̀ wa nígbà tó dé pé ilẹ̀ wa tutù nígbà tó jẹ́ pé àwọn tó dìde láti jà fún wa the majority of Yorùbá leader mo rántí òyìnbó Gani Adams tó bá sọ strategize àbí olóyin kùtọ́ ó yẹ ká strategize ogún ọdún lónìí ó ṣe strategize ni ọgbọ̀n ọdún lónìí ó ṣe strategize ní títẹ̀ máa pa Yorùbá kú. The duty of OPC lẹ́ẹ̀rí tí àwọn ọmọ Ìgbò ṣe yẹ ohun tó yẹ kí OPC máa ṣe ní ilẹ̀ Yorùbá ò lẹ́rí yẹ o táwọn ọmọ Ìgbò jáde síta pé no we will not allow Fulani cow in our land again. Cow yẹn náà dàbí ṣiṣẹ́ ọ̀nà náà fi ń doko lóko mo ní èyí kí mo lè rí fídíò yẹ o wọ́n ẹran doko lóko wọ́n dẹ̀ jókòó tì í wọ́n jókòó ti ẹran yẹn pé máa jẹ́ lọ ó kẹni tó máa wá sí wọn lọ́wọ́ iṣẹ́ ó kẹni tó máa wá sọ fún wọn pé ìtẹ̀sẹ̀ yìí ò dáa kórìtò wá rí ikú òjijì he everybody keep quiet because of what nítorí pé àwọn bàbá wa ti gbàbọ̀dè tì wá àwọn bàbá wa tá à ń pè ní Afẹ́nifẹ́re wọn ò fẹ́ wá fúnre ìkà ni wọ́n tàbádẹ̀ ń wí ẹ̀rí ẹ̀rín àgbààgbà bí ó dé òkè ara bàbá yìí náà ni ló fi sọ̀rọ̀ ó yá lódù kẹ́ lè mọ̀ pé we are in big problem ó rè ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó lé fídíò yẹn wò Ọlọ́run gbọ́. àwọn Àgbẹ̀kọ̀yà tá a ti pèpèrè o ó ń dòkè ara wọn bọ̀. mo kí ààrẹ mi bàbá mi ààrẹ mo kìkì ọlá wájú bàbá mi ọlátúbọ̀ sùn tí wọ́n jẹ́ olórí fún Àgbẹ̀kọ̀yà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bíi. ìbẹ̀rẹ̀ kọ́ ni mò ń lọ ibi tí Fúlàní àwọn tó ń kí yẹ. ṣe ń gbọ́ ẹ ti gbọ́ yìí dáadáa ó jọ ń dòkè ara wa ń bọ̀ ni wọ́n lé wọn ní ilẹ̀ Ìgbò wọ́n ń fèsì ilẹ̀ Yorùbá torí pé ilẹ̀ Yorùbá tutù àwọn ọmọ Ìgbò ń lé wọn ni mo sọ pé ohun tí Fúlàní ń pera wọn ò jẹ́ bẹ́ẹ̀ wọ́n lé wọn
ní ilẹ̀ Ìgbò ibo náà ń borí lé ilẹ̀ Yorùbá torí pé wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá tutù. Yorùbá ṣáwa náà lè ṣe bẹ́bẹ́. I know we can do it. It is better for us to face the enemy now. It is better. Mo sọ ní ìgbà kan mo lẹ́ni tó bá ń fúnni lóúnjẹ òun lolúwa ẹni o. Olúwa kékeré ẹni tó bá ní kó má tọ̀ ò ní tọ̀, tó bá ní kó má yàgbẹ́ ìwọ yàgbẹ́ ó yàgbẹ́ kó jẹ́ kó mọ̀ ebi máa pa ẹ́, tó bá ní má jáde jáde ìwọ onígan mọ̀ pé ìyá ẹ̀ máa jẹ́. They want to take agriculture for the Yoruba race so wọ́n lè máa feed wa lóúnjẹ and nígbà tó bá rí pé wọ́n paralyze agriculture nílẹ̀ Yorùbá tá a lè lọ sóko mọ́. Ìjọ kan wá dédé sọ pé ní pété ẹ̀ bá ti surrender orí àpèrè ọ̀wọ́n ọba yẹn fún yín ẹ gbàgbé oúnjẹ àwọn ọmọ wọn dẹ̀ wá ń gbó tí wọn ò jẹ́ ká ṣiṣẹ́. It is better for Yoruba to fight now. Don't wait for your governor. You don't have a governor that loves you. Governor business ni. The Nigeria system is a business empire. Don't wait for your senator or rep. It is better for us to fight now. Ṣé láwọn tí ó gbà wá gbọ́ yẹ tó bá délẹ̀ tán àwọn náà máa rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ń padà pé lóòótọ́ lódodo bí wọ́n ṣe kidnap ọjà júni àbí ṣé ọjà júni ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn iye wọn ti ṣí torí pé wọn ò mẹ́ni tó kàn lọ́jọ́ ọ̀la. It is better for all we Yorùbá láti dojú ká gbéná wojú wọn. Ká gbéná wojú wọn ẹni bí bó ṣe gbéná wojú wọn Yorùbá ẹja gbéná wojú wọn, ẹja gbéná wojú wọn. Màálù tí ń pọ̀ nílẹ̀ Yorùbá jù ẹja gbéná wojú wọn. Tẹ́lẹ̀ rí àárín màálù láàrin ìgboro Adó ìṣèlú kékeré mọ́ Adó Èkìtì ìṣèlú kékeré o. Àkúrẹ́ olóyè mẹ́kù ìṣèlú kékeré o, Oǹdó ìṣèlú kékeré o. Sáà ìjọ tí mo dé Ìbàdàn tí mo rí màálù láàrin ìgboro Ìbàdàn ni mo mọ̀ pé ọbẹ̀ ti bá di Yorùbá. Ìbàdàn ìṣèlú kékeré àwa àti màálù lájọ ń gbé papọ̀ èṣù. It is better for us now láti dáná yá wọn padà. Cat like Igbo people kákọ̀wọ̀ sí kó di ìjà ìgboro tí ọ̀rọ̀ yóò bá di ìjà kò ní lójú, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ káwá múrù ẹkùn kábí lájá lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Tá a bá kọ̀tínú tá a wòran mo ti sọ fún yín let us forget about what the color be now. Ó wà lára àwọn tó dìyà jẹ wá nígbà tí mo wá rí fídíò yẹn lọ́sàn-án yìí tí mo wò ó ohun tó kọ́kọ́ wá tó kọ́ mi pé alábàjọ tí wọ́n fi ya bo ilẹ̀ Yorùbá. Ó tó àkókò fáwọn náà láti dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá ká jà fún ẹ̀tọ́ wa, ká jà fún orísun wa, ká jà gẹ́gẹ́ bí ojúlówó ẹni tí ò fẹ́ kí ìran wọn parun. Ẹgbọ́n mo ní ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò fídíò tí èmi àtẹ̀yìn jọ wò yẹ ẹgbọ́n tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ṣó lẹ́jọ́ nú. Ẹ̀ẹ̀mẹyẹ ọmọ Yorùbá tí Nàìjíríà ti pa. Àwọn bàbá mi tó tán kò fìrí inú ìwé Babangida wọ́n ní kò tí ì sọ bó ṣe padé légi wá. Àwọn bàbá wa kẹ́dẹ̀ lọ́nbẹ̀ wọ́n lọ pàtẹ́wọ́. Àwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà wọ́n wà ń bẹ̀ tó yẹ kán pè wọ́n kan ní láyé ìkódédé Bọ́lá Ahmed Tinubu. Fúlàní ṣé kí n sọ wípé master key Yorùbá ń bẹ lọ́wọ́ wọn ni. Okay,
tí master key Yorùbá bá ń bẹ lọ́wọ́ wọn ẹ jẹ́ káwa tòde òní ó gbà padà. Ẹ jẹ́ kí àwa tòde òní ó gbà padà. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ rí nínú fídíò yẹn wọ́n á pààyàn ẹran tó fi ń da ìlú rú nọ́fẹ̀ẹ́ ilé agbára wọn dẹ̀ nìyẹn ó léye tó ń ta ẹran ẹyọ kan tí ìran Yorùbá bá lè ṣe bẹ́ẹ̀ kó didi ọ̀sẹ̀ kan èmi mọ̀ pé ilẹ̀ wa ó ní ìsinmi okùn ìdèwọ́ yẹn máa já lọ́rùn wa. It is better for us to face them ká fi ṣe face to face. Please don't say take it easy. The Yoruba always lost life on the hand of the Fulani. Always kidnap the Yorubas in Yoruba's land. Ohun táwa ò lè ṣe lọ́dọ̀ wọn. Mi ò tí ì gbọ́ rí kán ní Yorùbá lọ sí Sokoto kidnap èèyàn ní Sokoto ó gbé wọnú igbó Sokoto ó wá ń béèrè fún owó. Mi ò tí ì gbọ́ rí kán ní Yorùbá lọ sí Katsina ó wọnú igbó ó kidnap èèyàn ní Katsina ó gbé wọn wọnú igbó. Kò ṣẹlẹ̀ rí ṣùgbọ́n Fúlàní lè wá sí Ogun State kó kidnap èèyàn ní Ogun State kó gbé wọnú igbó lógun State kó máa béèrè 100 million. Ó Fúlàní lè wọ Ọ̀yọ́ State, Èkó State, Ogun State, Ọ̀ṣun State, Èkìtì State, Ondo State, Kwara State, Kogi State kó kidnap èèyàn bẹ́ẹ̀ ká máa tún máa béèrè ransom. And you are saying one love for where? We the Yoruba, we need our freedom. And we must fight for that freedom. We need our freedom. We must fight for that freedom. The total freedom, not temporary one. We need our nation. It is our nation that can give us peace, not Nigeria. Not Nigeria. Àgbẹ̀dọ̀ dìde káwa náà gbéná yá wọn ká jẹ́ kí ilẹ̀ wa gbóná mọ́ àwọn ọ̀tá ká jẹ́ kí ilẹ̀ wa gbóná mọ́ Fúlàní. Ẹni tó ń kọ English yẹn leave them to God mi ò gbóyìnbó. Ká jẹ́ kí ilẹ̀ wa gbóná ká má dúró di